Ọlọ́run ọdún tuntun ti wọlé dé àbá ọjọ́ àbá ọyọ̀ ọmọ ọlọ́dún ẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ ní òkè èèpẹ̀ ọpẹ́ ní fọ́lọ́run o ọdún tuntun ti wọlé dé òkú oríire àbá ọjọ́ àbá ọyọ̀ ọmọ ọlọ́dún ọmọ ọlọ́jọ́ ìbí ẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ ní òkè àṣeyí ṣàmọ́dún ẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ ní òkè èèpẹ̀ o ẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ ní òkè èèpẹ̀ ẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ ní òkè èèpẹ̀ o ẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ ní òkè èèpẹ̀ ọdún tuntun tó mú yìí ọdún ayọ̀ ni ó ṣe ẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ ní òkè èèpẹ̀ ìgbà rẹ̀ àtọ̀rọ̀ yóò tù ọ́ lára ẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ ní òkè èèpẹ̀ a ó fi retẹ́ Ọlọ́run yóò jù ṣe fún ọ ẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ ní òkè èèpẹ̀ ọkàn rẹ̀ á balẹ̀ ó débi gíga ẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ ní òkè èèpẹ̀ ọpẹ́ ní fọ́lọ́run ọba tó dá ọ sí ọdún tuntun ti wọlé dé congratulations àbá ọyọ̀ ọmọ ọlọ́dún àṣeyí ṣàmọ́dún ẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ ní òkè èèpẹ̀. Moríbá fọ́lọ́run ọba tó jẹ́ kọ́mọ lọ́jọ́ ìbí kó rọ́jọ́ tòní láyọ̀ ó yá ìwọ ètò òkè gbéra nílẹ̀ kó gbọ́n ti sàlẹ̀ pẹ́pẹ́pẹ́ mo fẹ́ rán oníṣẹ́ jájọ lọ kó bẹ̀rẹ̀ fẹ́ni tó láyẹ nítorí ọlọ́dì púpọ̀ tó ń ṣọjọ́ ìbí lónìí ni mo ṣe débí o àní gbogbo ọjọ́ kọkànlá oṣù keje lọ́jọ́ ìbí tirẹ̀ oríjẹ́ ògbó kóríjẹ́ òótọ́ Kẹ́hìndé ló pè mí ó pẹ́ gbajúmọ̀ akéwì o òní làyájọ́ ọjọ́ tàbọ́ lólùfẹ́ tèmi dákun máa bọ̀ wá bá mi kí o olólówó orí mi ni máa bọ̀ wá bá mi kí o ó ní máa bọ̀ wá bá mi kálálàbí tèmi kínú rẹ kó dùn dáadáa ọmọ òjò mo ní máa dá gọjọgọjọ ọdún ẹ̀ lóde ó kú ọdún ó sì kú àṣeyẹ àṣeyí ṣàmọ́dún ọdún owó ọdún ọlá ọdún ayọ̀ ló mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba ó ní rántí ọjọ́ òní kó o bànújẹ́ ó ní rántí ọjọ́ òní kó o sunkún lágbára Ọlọ́run ọba àní bọ́dún bá ti dé pèrèkú ọmọ amáwọ̀ tuntun wọ̀ wá sílé ayé ni ilé ayé rẹ ò ní dorí kodò bí yìí fa mi ìgbà rẹ tó ti wá nù yìí wá ń kọ́ òní kan láṣẹ Èdùà ẹ̀gbọ́n Alice ẹ̀gbọ́n Ṣẹ́gun ẹ̀gbọ́n Abíọ́dún ó yá máa bọ̀ ní gbàgede jẹ́ bá òde pálù àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan ìwọ lọmọ ọlọ́kùn ẹṣin ọmọ agbọ́ ti kúyọ̀ ṣebí ìwọ lọmọ agbésàsùn tọrọ bálágbé ọmọ ojú ti yá o ojú tàlejò ojú tọbẹ̀ nínú àwo tó ń gbọ́rọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ wọn ní Ìlọ́ra máa gbọ́ o Ìlọ́ra ìlọ́bẹ̀ nílé yọ Ìlọ́ra àfihàn jọbẹ̀ ibi iṣu ti gbé ta bàlàbàlà lójú oko tágbàdo wọn sì máa yọ bọ̀ọ̀kù ọmọ dúrọ́bẹ̀ sánìyàn òkú ọdún òsìkú àṣeyẹ kórìjẹ́ òpẹ́ kórìjẹ́ ògbó aṣíwájú ni ó lágbára Ọlọ́run ọba ò ní dèrò ẹ̀yìn mo ní gbogbo ibi tọkàn rẹ fẹ́ dé láyé adániwáyé á jẹ́ kó ṣeé ṣe pẹ̀lú ìrọ̀rùn. I wish you long life and prosperity láṣẹ Olúwa ìgbà ọdún kan o. àní tí mo máa wá bí ilé rẹ̀ wípé ta ló kọrin ewu lẹ́ẹ̀kan orúkọ tèmi ò yí padà sẹ́yìn lórí èjìrẹ́ ará ìsokùn ẹ̀dúnjọ bí ẹ̀dùn wẹ́lẹ́jẹ́ orí igi ni mò ń jẹ́ akéré fún ni bàbá tó bí mi lọ́mọ Ifẹ̀ ò dáyé ni mo ti wá níbi tójúmọ́ ayé ti mọ́ wá kẹlẹ́lẹ́ èmi lọ́mọ wọn àfíjú akéwì tó ń kìlọ̀ ìwà.